ìbà jèrò ìbà ọwárọ̀gbọ́n àga ẹ jẹ́ kójú mi ṣe mo júbà fún lódùmarè ọba gbangba tán ọba ríro àlá ọba yélukára bí ajere ọba ìkọ̀kọ̀ ọba ìgbangba olúwàjùwọ́n tún dé látútù fohùn àdídùn kọrin ewì sétí aráyé ẹ ṣe bí ẹ ti ń tẹ́tí gbọ́ mi èmi ni mo máa wá ẹ̀yin ni mo máa bá láṣẹ olódùmarè mi ò ṣàtúndédé wá lọ́jọ́ ti tòní mo wá nítorí aláyọ̀ bàbá ni Ọláyíwọlá Mọ̀ṣúdì Ọláyíwọlá Mọ̀ṣúdì tèmi bàbá mi bàbá dáadáa bàbá jẹ́jẹ́ tó kọ́mọdé mọ́ra lọ́jọ́ kìíní àná tí ìmọ́lẹ̀ ọ̀hún tàn látọ̀fà ó tàn káàkiri àgbáńlá ayé bí bàbá ṣe ń dàgbà sí bẹ́ẹ̀ náà ni ìmọ́lẹ̀ ọ̀hún ń tàn sí mo bá yín dúpẹ́ fọlódùmarè tó tún jẹ́ kẹ́ ẹ tún rọ́dún eléyìí àṣẹ ìṣàmọ́dún o bàbá mi Ọláyíwọlá Abdulmoshood Papa Oscar ti tèmi ni mò ń ké sí bàbá onínúure bàbá tí ó fọ̀rọ̀ ọmọdé ṣeré bẹ́ẹ̀ ni kò ń wòyàn bíi pé kò tiẹ̀ rí ẹ rárá bàbá dáadáa abẹ́rìn músẹ́músẹ́ eyín funfun ẹnu rẹ ló fi ń wù mí jùlọ arẹ́rìn músẹ́músẹ́ Papa Oscar mo kí ẹ kú ọdún o èmi Olúwajuwonlo ẹlẹ́fẹ̀ akéwì àgbáyé ni mo ní happy birthday to you Ọláyíwọlá Mọ̀ṣúdì Papa Oscar tiwa balógun fún gbogbo asco ni mò ń ké sí wà á ti máa gbọ́ abó mọ́ ni Papa Oscar handsome bọ̀bọ̀ jẹ́ kí n pè ẹ́ bẹ́ẹ̀ yẹn Papa Oscar ó ti ṣọdún eléyìí náà wàá ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ o nínú ọlá pẹ̀lú àlàáfíà ara o inshallah ọmọ ìyẹ̀rú ọ̀kín ọmọ lálọ́mí ọlọ́fà mojọ ìjàkadì ìṣóhun lóru ọ̀fà mo ń bọ̀ náà mo sì ń bọ̀ wá sílùú ọ̀fà o bí Ọláyíwọlá bójúmọ́ bá mọ́ pèrègùn àmáwọ̀ tuntun bọ̀ wáyé iyọ̀ ṣóhun lọ́dún eléyìí máa jẹ́ fún ẹ ní gbogbo ìgbà tó bá máa lò láyé ò ní mọ̀ nira wọn ò ní gbé ẹ dìgbàdìgbà bẹ́ẹ̀ ni ò ní sìnkú ọmọ òkìtì ọ̀gán ẹni tó bá dẹrù ọ̀ràn ni ó forí ara rẹ̀ gbé nítorí ọmọ Ọláyíwọlá tèmi bàbá mi àtàtà bàbá mi pàtàkì bàbá mi bàbá dáadáa onínúure ó ní Olúwajuwonlo máa lọ kò séwu fún ẹ lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ tó o bá ti délùú Ọ̀fà kó o kì mí kí gbogbo àwọn aráàlú mi kí Ọ̀fà lápapọ̀ Olúwa máa fún ẹ ṣe ìwọ náà fẹ́ gbọ́ nílùú Ọ̀fà o láìpẹ́ láì jìnnà ó ní mo máa lọ rọ́ lọ́fà máa kí bàbá wa bẹ́ẹ̀ ni ó di dandan kò ní ṣèlérí kó má múṣẹ fún mi ọmọ lálọ́mí ọmọ ọlọ́fà mojọ ó ti ṣọdún eléyìí náà wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún. ó ti yá mo fẹ́ lọ sílé ọlọ́fà mojọ ilé ọlálọ́mí ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà mojọ ọlálọ́mí ọmọ abíṣu dáragbada ìjàkadì lóru Ọ̀fà. ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà mojọ ọlálọ́mí ọmọ abíṣu dáragbada pẹ́pẹ́ tí mo kúnlẹ̀ mo bá rẹ lẹ́jọ́ mọ́ lẹ ọmọ gúnnugún èyí tí mo rí tí mo dáṣà kẹ̀rírí àkàlà ni mo rí tí mo dáṣà kẹ̀m̀bẹ̀kùn ìyẹ̀rú ọ̀kín ni mo rí tí mo dáṣà làǹlápá ọlálọ́mí mo rí tí mo dáṣà làǹlọ́bẹ ó sì rọra là mí bó o bá là mí má jẹ́ kábẹ́ ó gbinlẹ̀ lápá mi pẹ́pẹ́ mo kúnlẹ̀ mo bá rẹ lẹ́jọ́ mọ́ ilé ọlọ́fà ló lọ́fà ọlálọ́mí ọlọ́mọ ló lọ́mọ gbẹ̀ngbẹ̀lẹ̀kún lára yòókù ń dá ọba ńlá fìdún alukoso
ọlọ́fà ẹgbẹ̀je alubẹ̀m̀bẹ́ ọlọ́fà ẹgbẹ̀fà alukérèǹjìgbín àkẹ́bàjẹ́ mo ṣe bóun ló bọ ọmọ ọlọ́fà mújọ̀jẹ́ lọ́jọ́sí ló ń jẹ́ kẹrú mọ́lá kájọ ọmọ lọ. Ó dẹlẹ́ǹké ní mo gbọ́ pé wọ́n fẹ́ jà lọ́fà nílé ọlálọ́mí. Mo kápó mo kádà mo mọ́ta wẹ́wẹ́wẹ́ mo yá àdánù ìbọn mo pètù mo kẹ̀ǹgbẹ̀. Ìyẹ̀rú ọ̀kín ó ní ìṣoníjà bàbá tòun ni. Ó tún dẹlẹ́ǹkejì ẹ̀wẹ̀wẹ̀ mo gbọ́ pé wọ́n ó jà lọ́fà lọ́jọ́ ọjọ́sí nílé ọlálọ́mí. Mo tún kápó mo kádà mo mọ́ta wẹ́wẹ́wẹ́ mo yára dànù ìbọn mo ta ẹ̀ǹgbẹ̀. Ìyẹ̀rú ọ̀kín ó ní ìṣoníjà bàbá òun. Ó tún dẹlẹ́kẹta ẹ̀wẹ̀wẹ̀ mo tún gbọ́ pé wọ́n ó jà lọ́fà lọ́jọ́sí nílé ọlálọ́mí. Mo tún kápó mo kádà mo mọ́ta wẹ́wẹ́wẹ́ mo pètù mo ta kẹ̀ǹgbẹ̀. Ọlálọ́mí ìyẹ̀rú ọ̀kín ó pé kò ń ṣoníjà bọ̀bọ̀ òun ni. Mo pé kí ní ṣoníjà bàbá tiẹ̀ gan. Ó ní òun lọmọ pàpàǹpópó òpòpòǹpópó. Mo bọ́ lọ́fin dìmú bàbá wọn wọnú ilé wọ́n ṣọjọ́ mu kọrin kése wọ́n fi jà lálẹ́ nísàlẹ̀ Ọ̀fà. Àkẹ́bàjẹ́ mo ṣe bóun ló bọmọ lọ́fà mo jẹ̀jẹ́ níjọ́sí ló ń jẹ́ kẹrú mọ̀lá kájọ ọmọ lọ. Àjọfà ni ìwọ Ọ̀fà èmi Ọ̀fà mọ̀jàmọ̀ká ẹrú ẹ̀ ló mọ̀ká. Ọmọ gbàrà ṣe mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tó ṣàn lọ́fà nílé ọlálọ́mí níjọ́sí. Ìkan ní wọ́n pin lá fóun póun ó dòkun. Ìkan ní kí wọ́n pàgbò fóun wípé òun ó dọ̀sà òun ó dọ̀sà. Ìkan ní ẹ mú màlúù bọ̀ lọ́jọ́ pé òun ó dọ̀gbágbá. Èyí bàbá wọn pin lá sí èéṣe tó lè dòkun ó lè dòkun. Èyí bàbá wọn pàgbò sí èéṣe tó lè dọ̀sà ó lè dọ̀sà. Èyí amú màlúù bọ̀ lọ́jọ́ sí tóun ló dọ̀gbágbá. Agbún lọ́sà odò ọmọ olùkọ ńlá ìṣubú laró ìyẹn lọ pàpàǹpópó. Mo bọ́ lọ́fin dìmú bàbá wọn wọnú ilé wọ́n ṣọjọ́ mu kọrin kése fìjà lálẹ́ nísàlẹ̀ Ọ̀fà. Bí lọ́fà o àbí lọ́fà o èmi mo ní ìyẹ̀rú mi. Àbí lọ́fà o àbí lọ́fà o àbí lọ́fà o èmi mo ní ìyẹ̀rú mi. Àbí lọ́fà o. Papa Oscar, long life and prosperity to you o. Ìgbà ọdún ọjọ́ kan ni fún ẹ. Wàá pẹ́ lórí ilẹ̀ wàá tẹ́ látẹ̀pẹ́. Tán bá sọ pé ta lẹni tó forin ewì yìí sọ̀rọ̀ sétí aráyé. Ẹ wí fún wọn pé mi ni Olúwajùwọ́nlọ yín náà ni. Èmi lọmọ wọn nílé Àwórì ọmọ aládómoró. Ọmọjọmú òṣórí kẹ̀ǹkẹ̀ joyè ládó. Èyí tí òṣórí kẹ̀ǹkẹ̀ kì í ṣọmọjọmú. Ọmọ alápẹ̀tì ilá ọmọ lọ́wọ́ ajere. Ọmọ kẹ̀wúlòsì òsùn fodò rọrí. Èmi lọmọ ibú owó sùn fún òrùnlà ọ̀sán gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ rẹ bí ìjà. Ọmọ alábẹ́nú a máa sá sí ni. Ọmọ onígbò yúnmùyúnmù ọmọ onígbò ariwo.